Ẹsẹ̀ mi ti ṣe máa ayọ̀ bí ọba àjà o. Ọkọ̀ bíríkì sùn. Bàbá tí mo fẹ́, bàbá gbájé ìgbà ìjọsìn. Bàbá rẹ̀ bọ́ ní kò yẹ ọ̀gbìn àgbájé. Báwo lè dò ìlú? Alága gbogbo tí ìṣèjú ní àná. Agbègbè ìjọba ọ̀rọ̀. Ìjọba ọ̀rọ̀. Agbègbè owó àbájúmọ̀tò. Owó àbájúmọ̀tò. Agbègbè ní bísí. Agbègbè lókè orí ẹ̀dí àdìdì. Ẹyẹ agbègbè. Ìsẹ́yìn ọ̀rọ̀ ọ̀rọ̀ bí ìmọ̀ kan. Gbogbo ìjàjà ọjà sẹ́yìn. Gbogbo ìjàjà ọjà sẹ́yìn Agbájé. Agbájé ti ra ìyàjọ. Agbájé gbogbo Agbájé gbogbo gbogbo. Ìsẹ́yìn ọ̀rọ̀ bí ìmọ̀ kan. Gbogbo ìjàjà ọjà sẹ́yìn Agbájé. Báyìí tí ẹni ọba àti ẹ̀sọ́. Bọ́lá ìjà yóò rí ìjẹun. Ìjọba rẹ̀ gbogbo ọ̀gá. Ọlọ́dún lòdì máa ń fẹsẹ̀ ní ìgbà kan lòdì. Abíọ́dún. Ẹyẹ yàtọ̀ ìjọba náà tó ti sọ́dírì. Yàtọ̀ ìjọba náà tó ti sọ́dírì. Àwọn ọlọ́dún ọ̀dọ́. Àbàbí sọ́run náà ṣe ń gbọ́. Àwọn Yorùbá káàkiri ẹ̀sẹ̀ ní oṣù gbá láti jẹ wá láyé. Ọdún mẹ́jọ náà yẹ jẹ́ pé akọni olóòdòdó. Àbàbí sọ́run náà sọ́tìrì. Tàjígbàdà báyìí. Ọ̀yá dàlábẹ́rì bẹ́ẹ̀ ìwà lábẹ́rì bẹ́ẹ̀. Dàlábẹ́rì bẹ́ẹ̀ ìwà lábẹ́rì bẹ́ẹ̀. Àbàbí aṣíwájú lè ní ìbọn òun lábẹ́rì bẹ́ẹ̀. Àkọ́bí lè ní ìbọn lábẹ́rì bẹ́ẹ̀. Àríyọrí àti àríyọrí ó gbogbo ní Kàsímù àríyọrí. Èèyàn kan lọ́gbọ̀n Idris èèyàn dídá kájá ọ̀gá tiwájà ọ̀gá tiwájà ẹ̀dọ́ ọ̀gá tiwá àjígbàdà bẹ́ẹ̀ o. Àríyọrí. Àríyọrí wọn náà náwó fáwọn ẹnáwó fáríyọrí owó tó bá náà fáríyọrí ẹjọ àríyọrí o àríyọrí ọ̀gá wọn ló wá ń bọ̀.